Èmi ọkàn kékeré Olúwa, ìwọ ni ó dá mi nídè, ìwọ ni kò jẹ́ kí ó tayọ mi. Ògo ni forúkọ rẹ. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run àti ní ayé àlàáfíà, ìfẹ́ inú rere sí ènìyàn. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run ọ̀gá ògo, ẹni tó fún wa ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti fi ìrere lé wa lọ́wọ́. Mo dúpẹ́ púpọ̀ pé a tún bá yín lálejò lónìí lórí ètò ìrere ayọ̀. Kí gbogbo ẹ̀yin olùgbọ́ ètò ìrere yìí àti gbogbo ẹ̀yin olólùfẹ́ ìrere ayọ̀, ẹ̀yin tó ń tẹ̀ wá láago, àmọ́ rírì ìpè yín, a sì dúpẹ́ púpọ̀ fún iṣẹ́ agbára tí Ọlọ́run ṣe nínú ayé yín. So a gbàdúrà ní orúkọ Jésù Kristi pé kí Ọlọ́run ọ̀run òun ayé kí ó darapọ̀ mọ́ wa bí a ti ń ṣe ètò yìí lákòókò yìí. Kí Ọlọ́run bá yín pàdé nínú iṣẹ́ ìyanu rẹ̀, nínú iṣẹ́ agbára rẹ̀, kó fi títóbi ọwọ́ agbára rẹ̀ ṣiṣẹ́ àmì àti ìyanu ńlá nínú ayé yín, kó sì bùkún fún yín lórí ètò yìí, kó ṣiṣẹ́ ìràpadà, kí ọba àwọn ọba kó ṣiṣẹ́ ìgbàlà ńlá, iṣẹ́ ìwòsàn, ìtúsílẹ̀, ìbùkún àti iṣẹ́ ìyanu ńlá nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Mo gbàdúrà fún iléeṣẹ́ wa Jagaban TV. Mo sọ tẹ́lẹ̀ pé ní orúkọ Olúwa Jésù Kristi ọba ògo, iléeṣẹ́ náà yóò mọ̀ ọ̀nà bí òrùn, agbára ọ̀gá ògo yóò sì jùlọ, ewu ìgbà ìkẹyìn nínú iléeṣẹ́ náà, agbára Ọlọ́run yóò túbọ̀ máa jọba lọ. Ọba yóò bùkún fún gbogbo àwọn aláṣẹ àti òṣìṣẹ́ gbogbo tó wà lórí ilé-iṣẹ́ náà, pàápàá jùlọ fún àwọn studio engineer wa àti àwọn director of programs wa. Súre fún yín lórúkọ Jésù. Ọba ògo yóò gbé yín ga, yóò sì sọ yín di ńlá, àánú Ọlọ́run ló wà pẹ̀lú yín. Mo gbàdúrà fáwọn tó so nígbàwọ́ ètò yìí pé kí ọba ayérayé kí ó pàṣẹ ìbùkún àtòrí rẹ̀ sínú ayé wọn, ó sì ṣe yín yẹ sí ìjọba ológo náà èyí tí àwa ń ròyìn rẹ̀ tí ẹ̀yin ṣe onígbàwọ́ rẹ̀. Ó sọ pé ọ̀dà omi kì í dá alákàn àti gbẹ̀rù àti gbòjò, kànga alákàn kò ní wọ́n kan omi, orísun ìbùkún mi. Òòrùn pa ní ọdún méje, ìrísẹ̀ sí lára ní ọdún méje, bẹ́ẹ̀ ni òjò rọ̀ sí lórí fún ọdún méje, ẹ̀rísẹ́ ẹ̀rùn mú fún ọdún méje. Ìgbà òtútù wá sí orí rẹ̀, ó wá yọrun lára ní òhò odidi ààrẹ orílẹ̀-èdè ńlá, ó yọrun lára tó fi ẹwọ́ àti ẹsẹ̀ rẹ̀ rìn, ó wá dàbí ìnàkí. Ṣùgbọ́n nígbà tí inú Ọlọ́run yọ sí, ó gbójú rẹ̀ sókè, ó wá Ọlọ́run. Nígbà tí ìyè rẹ̀ padà bọ̀, tọ́lọ́run ṣí níyè, tọ́lọ́run dá padà wá, Ọlọ́run kọ́ lọ́gbọ́n, ó fi ṣe àmì àti àpẹẹrẹ fún ayé láti mú káyé ọmọ wípé Ọlọ́run nìkan ní í ṣe orí. So nígbà tí Nebukadnesari ọba wá jí tó padà bọ̀ sípò tán, mo fẹ́ fi ọ̀rọ̀ àṣírí ìjìnlẹ̀ tí ọba náà sọ fún wa, mo fẹ́ fi hàn wá. Ó bẹ nínú ìwé Dáníẹ́lì orí 4. Ọba Nebukadnesari sọ gbangba pé Ọlọ́run nìkan ní í ṣe orí ní ìjọba ìlú, àti pé òun ní í ṣe bó ti wù ú, tí ò sẹ́ni tó lè dá ọwọ́ rẹ̀ dúró. Kò sí ènìyàn kan nínú ayé yìí, irú ipò ọlá tó wù kẹ́nikẹ́ni ó wà, tó lè sọra rẹ̀ di Ọlọ́run ọ̀sìnwó. Ní ọ̀pẹ ìgbà náà, èmi Nebukadnesari gbé ojú mi sókè sí ọ̀run, òye èmi sì padà tọ̀ mí wá. Èmi sì fi ìbùkún fún ọ̀gá ògo, mo yìn, mo sì fi ọlá fún ẹni tí ó ti wà títí láéláé, ẹni tí agbára ìjọba rẹ̀ jẹ́ ìjọba ìnípẹ̀kun, agbára àti ìjọba rẹ̀ láti ìrandíran. Gbogbo àwọn aráyé ni a sì kà sí bí ohun asán, òun a sì máa ṣe gẹ́gẹ́ bí ó ti wù ú nínú ogun ọ̀run àti láàrin àwọn aráyé. Kò sì sí ẹni tí dá ọwọ́ rẹ̀ dúró, tàbí ẹni tí wí fún un pé kí ni ìwọ ń ṣe nì. Lákòókò náà ẹ̀ríṣẹ́, ó ní kò sí ẹni tí dá ọwọ́ Ọlọ́run dúró, kò sẹ́ni tó lè wí fún un pé kí ló ń ṣe. Òun ní í ṣe bí ó ti wù láàrin ogun ọ̀run àti láàrin ayé. Ẹ̀rí nígbà tó ẹwọ́n tí Ọlọ́run tó ṣe, ta ló lè pe Ọlọ́run lẹ́jọ́ lórí ọ̀rọ̀ COVID-19? Ta ló lè sọ pé ntọ́lọ́run ṣe ò dáa? Nítorí pé ẹ̀ṣẹ̀ aráyé pọ̀, aráyé ti kọ Ọlọ́run sílẹ̀, wọn ò wá Ọlọ́run mọ́. A ti gbàgbé Ọlọ́run,
a ti gbàgbé pé òun lẹ́lẹ́dàá wa, a ti gbàgbé pé ní àwòrán rẹ̀ ló dá wa, a ti gbàgbé pé ọrọ̀ àti ọlá àti gbogbo ògo tí à ń sọ̀rọ̀ rẹ̀ nínú ayé yìí Ọlọ́run náà ló fi fún wa. Bíbélì sọ nínú àyọkà wa, ó ní àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run àti òfurufú fi iṣẹ́ ọwọ́ rẹ̀. Ó ní ọjọ́ dí ọjọ́ ń fọhùn àti òru dí òru ń fi mọ̀. Ó ní kò sí ibì kan tí a kò ti gbọ́ òun. Ó ní ìró wọn la gbogbo ayé já. Ẹ̀ríṣẹ́ Ọlọ́run ló ní ayé àti ẹ̀kún rẹ̀ àtohun gbogbo tó tẹ̀dó sínú rẹ̀. Ṣùgbọ́n àwọn ọmọ ènìyàn ti ń kọjá àyè wa nínú ayé. A ti ń tẹ òfin Ọlọ́run lójú. A ti ń ṣe lòdì sí Ọlọ́run ní gbogbo ọ̀nà. A ti kọ Ọlọ́run sílẹ̀. A ti sọ àwọn òrìṣà di Ọlọ́run. A ti kọ Ọlọ́run sílẹ̀. A ti sọ àwọn àǹjẹ̀nú àti gbogbo àwọn iwin àti àwọn ẹ̀mí òkú di Ọlọ́run. Èyí sì jẹ́ dídùn inú ìbànújẹ́ Ọlọ́run púpọ̀ jù. Ó sọ fún wa ní tẹ́ bá wo Genesis chapter 6, tẹ́ bá wo verse 6 and 7, a ó rí Bíbélì wípé inú Ọlọ́run bàjẹ́ nítorí tí ó dá ènìyàn ní àwòrán ara rẹ̀. Ó sì dùn dé ọkàn, ó ní nítorí tí ènìyàn bà ìwà ara rẹ̀ jẹ́. Tá bá wo Psalm 53 bákan náà láti verse 1 sísàlẹ̀, ó ní Ọlọ́run wò láti ọ̀run wá sára gbogbo ènìyàn láti wò bí ọyá ẹnìkan wà tí òyeyé tó ṣe wà Ọlọ́run. Ó ní ṣùgbọ́n gbogbo wọn lójúmọ̀ bàjẹ́, wọ́n ń ṣe òmìnira ẹ̀ṣẹ̀ gbogbo. Ó ní àwọn tí ń jẹ ènìyàn bí ẹni jẹran, wọn kò wá ní ìmọ̀. Ẹ̀rí àwọn ènìyàn wá fẹ́ràn owó ju Ọlọ́run lọ lákòókò. Àwọn ènìyàn jẹ́ olùfẹ́ fàájì ju olùfẹ́ Ọlọ́run lọ. Bí wòlíì àti àpọ́sítélì mímọ́ Paul ti sọ nínú ìwé rẹ̀ 1 Timothy and 2 Timothy. Ó sọ gbangba pé ní ìgbà ìkẹyìn ìgbà ewu yóò dé. Ẹ̀ríṣẹ́ ó ní àwọn èèyàn ó jẹ́ olùfẹ́ fàájì ju olùfẹ́ Ọlọ́run lọ. Afánu tẹ́ bá rí àwọn òṣèlú wa lónìí, ẹnu fífọ́n ni bí àjàkà. Ẹni tí wọn ò ní ṣe wọ́n sọ páràlú fáwọn ó ṣe é láìsí ní ṣe é. Wọ́n sọ ìlú di bí ìgbà tí ọ̀dọ́mọkùnrin ń tóòsì obìnrin tó ń fẹnu yarọ sọ́bẹ̀ pé òun ó ṣe báyìí, òun ó ṣe báyìí. Irọ́ sì ni jẹ́ kó fẹ́ délé tákóbìnrin ọgbà tiẹ̀ ní tó wù lókùn tí ọmọ fìbìnrin náà sí. Ẹ̀rí àrà tó wù wọ́n ní ẹ̀ ń fìlú dá. Ní tí wọn ò lè ṣe wọ́n á sọ pé àwọn ó ṣe é. Wọ́n á sọ pé àwọn ó ṣe é. Èyí jẹ́ ìbànújẹ́ fún Ọlọ́run. Gbogbo ilé agbára òkùnkùn ni ẹ̀ ń wọ̀ fún kálukú wọn kó lè dé ipò agbára. Nígbà wọn bá ti jẹ́jẹ́ fún àwọn ìmùlẹ̀ òkùnkùn tán, táwọn àwọn òkùnkùn bá wá ń gba ẹ̀jẹ̀ wọn lọ́wọ́ wọn nínú ìjọba wọn, orí aráàlú ni wọ́n ti máa gbẹ̀san rẹ̀. Nítorí ìdí èyí mo fẹ́ kó yé wa gbangba pé ó tó àkókò fún wa láti wá Ọlọ́run. Mo sọ fún wa ní ìtẹ̀jọ́ pé nítorí a ti wà ní ìgbà ìwé ìgbà ìkẹyìn tí ìbínú Ọlọ́run sì máa ń ru sí ayé. Mo sọ fún wa pé kò sí ìgbàkúùgbà tí ènìyàn bá mú inú Ọlọ́run bàjẹ́ tí Ọlọ́run kò rán ìbínú rẹ̀ sáyé. Kò sírú agbára téèyàn lè fẹ̀yìntì. Ẹ̀rí ní Isaiah chapter 28 verse 15 and 18. Àwọn kan láwọn ti bá ikú múlẹ̀, àwọn ti bá ìsà òkú dá májẹ̀mú pé bí Ọlọ́run bá ti ń fìbínú rẹ̀ hàn tó na pàṣẹ ìbínú rẹ̀ jáde, wọ́n ní òní dọ́dọ̀ àwọn. Ọlọ́run sọ fún wọn pé rárá o, pé àwọn ààbò tí wọ́n gbẹ́kẹ̀lé yẹn ààbò èké ni. Àwọn ibi ìkọ̀kọ̀ òkùnkùn ayé tí wọ́n sinmi lé yẹn pé ibi irọ́ ni. Ó nígbà tí pàṣẹ gígùn bá rí kọjá, ó ní yóò dé ọ̀dọ̀ wọn. Ẹ wá wo gbogbo àwọn ọlọ́lá ayé, àwọn alágbára, àwọn aláṣẹ. Ta wá ní ọ̀rọ̀ COVID-19 ọkàn. Ẹ̀ríṣẹ́ àwọn gómìnà, àwọn ẹni ńláńlá, àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn ọ̀mọ̀wé. Ta lẹni tí ọ̀rọ̀ COVID-19 ọkàn. Kálukú wa wá ń sáká àti gbàgbé ibi tá a ti ṣe. Ìyẹn ló mú mi rántí òwe tí ọba Solomoni kọ, Proverbs chapter 1 verse 20 sísàlẹ̀. Ó ní nígbà tí mo pè, ó ní wọn ò dáhùn. Wọ́n gbìyànjú láti ka ibẹ̀ yẹn. Tá a bá padà dé lórí ètò yìí, nígbà tá a bá lọ sókè náà tá a padà dé, wọ́n ka ibẹ̀ yẹn fún wa. Ọlọ́run sọ pé wọ́n rẹ́rìn ìdààmú wọn nígbà tó bá dé bí àjàyí káìdì. Ìdààmú wá dé bá ayé, gbogbo ọmọ aráyé wá sá kiri, wọ́n sá kíjokíjo. Ẹ̀rí kò sẹ́ni tó tì í solution sí COVID yẹn di sí. Wọ́n kàn gbìyànjú náà ni pé bá a bá lò yìí tá a lò yìí. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tó ti ṣègbé nítorí pé a kọ̀ Ọlọ́run sílẹ̀. Bíbélì sọ gbangba nínú ìwé mímọ́ rẹ̀ pé gbogbo ènìyàn dàbí asán. Ẹ̀rí ẹ jẹ́ ká wá Olúwa. Ó nìkan lọ́nà àbáyọ tí ó gbà wá kó nínú ọ̀dàpọ̀ ayé yìí kò ní fún Ọlọ́run. Ẹ jẹ́ ká lọ sókè lọ nígbà tá a bá padà dé ká tẹ̀síwájú. Èmi ọkàn kékeré Olúwa, ìwọ
ìwọ ni ó dá mi nídè, ìwọ ni kò jẹ́ kí ọ̀tá yọ̀ mí. Ògo ni forúkọ rẹ. Ògo ni fún Ọlọ́run ní òkè. Mo kí wa káàbọ̀ sórí ètò ìrírí lẹ́ẹ̀kan sí. Ẹ̀rí gẹ́gẹ́ bó ti ń bá wa sọ̀rọ̀ wípé ó tó àkókò fún wa láti wá Olúwa. Kókó àkòrí wa tá à ń sọ̀rọ̀ ní lórí nìyí. Ó sì ṣe pàtàkì fún wa ká mọ ìdí tó fi ṣe pàtàkì láti wá Olúwa nísinsìnyí. Nítorí kò sí àlàáfíà. Ọlọ́lá Jóòbù sọ gbangba pé nínú òwe rẹ̀ pé bí a bá wá Olúwa a ó rí àlàáfíà. Tí a bá wá Ọlọ́run, òun náà ni bàbá mi Jésù Kristi sọ fún wa nínú òwe Mátíù orí 11 ẹsẹ̀ 28 to 30. Ẹ jẹ́ á gbọ́ bí Olúwa ti wí. Matthew chapter 11 verse 28. Ẹ jẹ́ á gbọ́ ohun tí Olúwa sọ fún wa níbẹ̀. Mo fẹ́ kó yé wa dáadáa Ọlọ́run tí mo bá wa sọ. Ẹ̀rí sẹ́ verse 28. Ẹgbọ́n tí Olúwa wí. Ó ní ẹ wá sọ́dọ̀ mi gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wọlé lórí, èmi ó sì fi ìsinmi fún yín. Ẹ gba àjàgà mi sí ọrùn yín kí ẹ sì máa kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ mi, nítorí onínú tútù àti onírẹ̀lẹ̀ ọkàn yìí ni ẹ̀yin ó sì rí ìsinmi fún ọkàn yín, nítorí àjàgà mi rọrùn ẹrù mi sì fúyẹ́. Ẹgbọ́n tí Olúwa wí. Ìyẹn ni pé ọkàn gbogbo ènìyàn ti ṣí kúrò lọ́dọ̀ Olúwa, pàápàá lákòókò òṣèlú yìí, ìjọba òṣèlú tí gbogbo ayé ń ṣe yìí. Nígbà táwọn olóṣèlú bá ti fẹnu yarọ sọ́bẹ̀ fún gbogbo ayé, tí wọ́n ti polongo, tí wọ́n ti sọ lọ́tún, a ó ṣe wá, a ó ṣẹ̀yìn, a ó ṣe gbogbo kan, gbogbo ọkàn ènìyàn wá gbẹ́kẹ̀lé wọn. Ẹ̀rí gbogbo èèyàn wá tún kẹ̀tíkẹ̀tì tọ àwọn olóṣèlú lẹ́yìn bí ẹni pé lọ́dọ̀ wọn nìrànlọ́wọ́ wà fún wọn. Ẹ̀rí sẹ́ ìní Bíbélì ṣe sọ fún wa ní Psalm 108. Ó ní asán ni ìrànlọ́wọ́ àwọn ọmọ aládé. Ẹ̀rí sẹ́ ẹ̀rí ńgbà táwọn náà bá dórí ìtẹ́, àwọn náà ó bẹ̀rẹ̀ sí ní wá excuse. Ó ní wòlíì Àìsáyà ṣe sọ fún wa ní chapter 2 verse 22. Ó ní ẹ sinmi lẹ́yìn ènìyàn ẹni tí èémí rẹ̀ wà nínú òhòmú rẹ̀. Ó nínú kí la lè mọ̀ ọ́ sí. Nígbà tó dé Jeremiah chapter 17 verse 5 to 6. Ó ní ègbé ni fún ẹni tó fi ẹlẹ́ran ara sí ìgbẹ́kẹ̀lé rẹ̀. Ó ní tí kò sì rí pé rere ń bọ̀. Ó ní yóò dàbí ọkùnrin tí ń gbé ilẹ̀ iyọ̀ níbi tí ẹnìkan kì í gbé. Ó ní ṣùgbọ́n nígbà tó dé verse 7 and 8. Ó ní ìbùkún ni fún gbogbo ẹni tó gbẹ́kẹ̀lé Olúwa tó sì fi Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀. Ó ní yóò dàbí igi tí a gbìn sẹ́bàá odò tó na gbogbo rẹ̀ sínú omi. Ó ní kì yóò ní ìjayà lọ́dún ọ̀dá, kì yóò sì máa dẹ́kun láti sèso nígbà yẹn. Ó ní kì yóò dẹ́kun láti máa sèso, ó léwé èrè òní rẹ̀ àti ohun gbogbo tó bá ṣe ní ìwọ̀n ṣe dédé. Ẹ̀yin wá rí igi kan tí a gbèsè tí odò bí tó wọ́wé, tàbí ẹ wá rí igi eléso kan tó wà létí odò tó dẹ́kun àti sèso. Ẹ̀rí sẹ́ ìyẹn ni pé Ọlọ́run ọ̀gá ògo jùlọ, òun ló lè fún wa ní àlàáfíà, that is 1. Òun ló lè pa wá mọ́ ní ìgbà èèyàn, that is 2. Òun náà ló lè kó wa yọ nínú àjàkálẹ̀ àrùn búburú nígbà tí àrùn bá bẹ́ sílẹ̀. Ó sọ gbangba nínú ìwé Exodus chapter 15 verse 26. Ó tún sọ nínú ìwé Deuteronomy chapter 7 verse 15. Ẹ̀rí sẹ́ Ọlọ́run ọ̀gá ògo kì í ṣènìyàn. Ó ṣèlérí gbangba pé òun ò ní jẹ́ kí àrùn Egypt kankan kó wá sára àwọn tí ń wá òun Olúwa. Ní Psalm 91 bákan náà ló sọ. Ó ní ẹnikẹ́ni tí ó jókòó níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo ni ó máa gbé abẹ́ òjìji Olódùmarè. Òun ó wí ní ti Ọlọ́run pé ìwọ ni ààbò mi, Ọlọ́run mi, ẹni tí èmi gbẹ́kẹ̀lé. Ó ní búburú kan kì yóò ṣubú lù wá, bẹ́ẹ̀ ni àrùn karùn kan kì yóò súnmọ́ ilé wa. Ẹ̀rí sẹ́ ìyẹn ni pé ẹnikẹ́ni tó bá wá Olúwa, ètò ààbò tó nípa wà fún láti ọ̀dọ̀ Ọlọ́run. Ìyẹn jẹ́ ohun àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn tí wọ́n di ẹrù wọlé lórí, ẹ bá rí lákòókò yìí ní àkókò economic meltdown àti economic recession. Ẹ̀yin ò rí wípé ìpọ́njú pọ̀ fún gbogbo orílẹ̀-èdè. Àwọn nígbà tí ó bá sí ọ̀nà àbáyọ fún àwọn alákòóso mọ́, àwọn aráàlú náà ni wọ́n di ẹrù bùkátà ìjọba lé lórí. Wọ́n á fowó kún owó náà, wọ́n á fowó kún owó epo, wọ́n á fowó kún owó orí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Olúwa wá sọ pé ẹ wá sọ́dọ̀ mi gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a di ẹrù wúwo lé lórí, a ó sì fi ìsinmi fún yín. Ó ní ẹ gbà àjàgà mi sí ọrùn yín nítorí àjàgà mi rọrùn ẹrù mi sì fúyẹ́. Ó ní ẹ wá kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ mi, ẹ wá kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ mi. Ó nítorí onínú tútù àti onírẹ̀lẹ̀ ọkàn lòun. Kí ló ṣẹlẹ̀? Nítorí pé lọ́dọ̀ Olúwa ní ìsinmi ọkàn wà. Ọba Dáfídì sọ nínú Psalm 16, ó níwájú Olúwa ní ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ wà. Ìyẹn ni pé tó o bá fẹ́ rí àlàáfíà, tó o fẹ́ ní ìsinmi, tó o sì fẹ́ ní ìbùkún Ọlọ́run, tó o fẹ́ ìwòsàn pípé, tó o fẹ́ ìgbàlà, tó o fẹ́ ìmúláradá, gba Jésù Kristi Olúwa gbọ́, a ó sì gbà ọ́ là. Ìyẹn jẹ́ ohun àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé ìgbà ìkẹyìn láwa yìí, ìgbà ìkẹyìn, dídé Olúwa súnmọ́ etílé gidi gan. Ẹnikẹ́ni tí kò bá sì gba Jésù Kristi gbọ́ kò láǹfààní sí ìyè àìnípẹ̀kun. John chapter 3 verse 15 and 16. Ẹgbọ́ bí ìwé mọ́ ti wí. Ó ní ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kò ní ṣègbé ṣùgbọ́n yóò ní ìyè tí kò ní pẹ̀kun. Ó ní torí Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́ kí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni, bí ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ kó má bàa ṣègbé ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Ìyẹn túmọ̀ sí wípé a nílò ìyè àìnípẹ̀kun tá a bá fẹ́ wà láàyè láéláé, tá a fẹ́ lo ayérayé wa ní ìlú ìyè. Jésù Olúwa nìkan ṣoṣo ni Ọlọ́run ti fi agbára àti àṣẹ fún láti fún ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ ní ìyè. Kí là ń pè ní ìyè? Agbára láti wà láàyè lẹ́yìn ikú. Ní Olúwa wa Jésù Kristi ọba ògo ṣe sọ ní John chapter 15 verse 24. Ó ní ẹnikẹ́ni tó bá gbà ń gbọ́, ó ní yóò ré ikú kọjá bọ́ sínú ìyè. Ìyẹn ni pé kí ni ìtumọ̀ rẹ̀? John chapter 11 verse 25 and 26. Jésù Olúwa ní èmi ni àjíǹde àti ìyè. Ẹnikẹ́ni tó bá gbà mí gbọ́, ó ní bó tilẹ̀ kú yóò yè. Ẹnikẹ́ni tó bá sì wà láàyè tó gbà mí gbọ́, ó ní kò ní kú mọ́ láéláé. Ó ní ìwọ gba èyí gbọ́. Kí ni ìtumọ̀ rẹ̀? Màá sọ ìtumọ̀ rẹ̀ fún wa ní àárín ìṣẹ́jú péréte. Ìtumọ̀ rẹ̀ ni pé gbogbo ẹnikẹ́ni tó bá wà nínú Kristi tó bá kú yóò jíǹde nígbà tó bá ti gba ìyè kó tó bọ́ àgọ́ ara sílẹ̀. Èkíní ni wípé ọkàn àti ẹ̀mí rẹ̀ kò ní lọ sí ipò òkú. Proverbs chapter 15 verse 24, ìwé òwe orí kẹẹ̀ẹ́dógún ẹsẹ̀ kẹrìnlélógún. Ó ní ọ̀nà ìyè lọ sókè tààràtà fún ọlọ́gbọ́n kí ó lè kúrò ní ipò òkú nísàlẹ̀. Ìyẹn ni pé ẹnikẹ́ni tó bá gba Jésù Kristi ní Olúwa àti olùgbàlà rẹ̀, tó bá tiẹ̀ kú, ẹ̀mí àtọkàn rẹ̀ kò ní lọ sí ipò òkú nísàlẹ̀. Torí ipò òkú nísàlẹ̀ dàbí ìgbà téèyàn wà ní kọ́sítọ́dì ọlọ́pàá tó ń retí ìdájọ́ láti lọ sẹ́wọ̀n. Ríṣẹ́ ṣùgbọ́n tó bá ti gbà, tá a bá ti fi èdìdí ìyè di ọkàn rẹ̀ kó tó kú, tá a ti fún ní ìyè àìnípẹ̀kun, ẹ̀mí àtọkàn rẹ̀ yóò lọ sí ọ̀run. Tó bá ti wá di ọjọ́ àjíǹde, Ọlọ́run yóò dá ẹ̀mí àtọkàn rẹ̀ padà, a ó wàá jí dìde kúrò nípò òkú. Ìyẹn ni pé yóò yè. Ẹni tó sì wà láàyè kó tó di ọjọ́ tí Jésù ó dé, irú ẹni bẹ́ẹ̀ kò ní kú mọ́ rárá. Irú ẹni bẹ́ẹ̀ yóò gbára àjíǹde. Ìyẹn ni a kọ fún wa ní òwe Tẹsalóníkà kìíní orí 4 ẹsẹ̀ 13 àti ẹsẹ̀ 17. 1 Thessalonians chapter 4 verse 16 and 17. Ó ní ìró ti òkè wá, àwọn áńgẹ́lì ó fọn ìpè, àwọn òkú nínú Kristi ọkọ̀ jíǹde. Lẹ́yìn náà àwa tó kù láàyè á wà pa wá láradà, á wà gbà wá sókè lọ sí ọ̀run. Olúwa wá kó wa lọ sí ìlú ìyè, ìlú tí wọ́n ti kú, tí ò sí bànújẹ́, tí ò sẹ́kún. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ò bá gba Jésù Kristi gbọ́, ewu bẹ lórí rẹ̀. Revelation chapter 20 verse 15 sọ pé ẹnikẹ́ni tí a kò bá kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè ti ọ̀dọ́ àgùntàn, a sọ sínú adágún iná. Nítorí náà àyànfẹ́, ewu ìdájọ́ ń bẹ lẹ́yìn ikú fún ẹni tí ò gba Jésù Kristi. Ṣùgbọ́n ẹni tó bá gba Jésù Kristi kò ní wá sí ìdájọ́, ṣùgbọ́n yóò rí ikú kọjá bọ́ sínú ìyè. Nítorí náà ìgbà Jésù Kristi ní Olúwa tó gbàlà yín. Torí ẹnikẹ́ni kò mọ ìgbà àti wákàtí tí Olúwa yóò dé, kò lè fún Ọlọ́run lókè. Mo gbàdúrà fún wa ní orúkọ Jésù Kristi pé kí ọba ògo kó fi ìgbàlà ńlá bẹ̀ kúrò, kó sì fi agbára fún ọkàn yín láti ronúpìwàdà àti láti yí padà láti wá Olúwa, kí ọ lè ní orí ọ̀fẹ́ sí ìdáǹdè, ìgbàlà àti ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu rẹ̀, pàápàá láti lè gba ìyè àìnípẹ̀kun àti ìdáríjì ẹ̀ṣẹ̀, kí a bá lè láǹfààní láti bá Olúwa jọba
ògo ni fún Ọlọ́run. Gbogbo ẹ̀yin tó wà ní ìdánwò kan tàbí wàhálà tàbí ìṣòro kan, mo sọ tẹ́lẹ̀ pé kí orúkọ Olúwa Jésù Kristi ọba ògo kó yọ yín náà dààmú náà, kó sì gbà yín là, kó wò yín sàn, kó pàṣẹ àlàáfíà àti ayọ̀ rẹ̀ sí ayé yín ní orúkọ Jésù Kristi Olúwa wa. Láti ilé-iṣẹ́ ìránṣẹ́ the Church of the Living God International, òun ni a ti ń bá wa sọ Miracle Amasila àpáta-ńlá àdúgbò Ìbàdàn. Ìwé oníwàásù yìí náà ni Ambassador Mark Olúwadélékè Báíbù. Gẹ́gẹ́ bí mo ti máa ń sọ fún wa, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa, ìyẹn tẹlifóònù nọ́mbà wa ló ní 080-666-14662. Lẹ́ẹ̀kan sí 080-66-61-4662. Then ìkejì rẹ̀ 080-2341-6978. Lẹ́ẹ̀kan sí 080-2341-6978. Ẹ̀kẹta 080-7957-0838. Lẹ́ẹ̀kan sí 080-7957-0838. Kí Olúwa Ọlọ́run Ísírẹ́lì kí ó bùkún fún yín. Àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé. Èmi ọkàn kékeré Olúwa, ìwọ ni ó dá mi nídè, ìwọ